Ilé ni a ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. Ẹ̀kọ́ ilé nílẹ̀ Yorùbá la mọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Ẹ dákun, ẹ tẹ̀lé mi. Ẹ fi fọ́nrán yìí ṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín, pàápàá jùlọ àwọn òbí àti alágbàtọ́. Ẹ̀kọ́ ilé nílẹ̀ Yorùbá ṣe pàtàkì púpọ̀. Láwọn Yorùbá fi ń ní ọmọ tí a kò kọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà. Kéyìí má bàa ṣẹlẹ̀, la fi gbọ́dọ̀ fún àwọn ọmọ wa ní ẹ̀kọ́ ilé tó yè kooro. Ẹ̀kọ́ ilé ní kíkọ́ kì í ṣe ohun tó lópin. Látìgbà tá a bá ti bí àwọn ọmọ yìí títí tí wọ́n fi bàlágà, tí wọ́n fi dẹni tó ń lọ́kọ tàbí láya, ẹ̀kọ́ ilé ò tiẹ̀ lópin rárá. Kíkọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lé ṣojúṣe òbí nìkan ni. Rárá o, ojúṣe àwùjọ, mọ̀lẹ́bí, olùkọ́, ọ̀gá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú ní ń sọ. Ṣùgbọ́n ṣá o, ẹlẹ́rù ni yóò ti kọ́kọ́ gbé ẹrù rẹ̀ níbi tó ti wúwo o. Òbí ni yóò ti kọ́kọ́ fọ́mọ yìí lẹ́kọ̀ọ́ lé tó yè kooro láti ìgbà tán bá ti kéré kí wọ́n tó wọnú àwùjọ lọ. Nítorí bá a bá ti rí ọmọ láwùjọ, a ti mọ irú òbí tó bí, ẹni tó tọ́, irú ọmọ tóun gan fúnra rẹ̀ jẹ́, ṣáàbí ìkọ́ni, àkọ́ọ̀gbà, abọ́mọ tí wọ́n kọ́ tó gbẹ́kọ̀ọ́. Àpèjúwe làgbẹ̀dẹ rọ̀. Alágbẹ̀dẹ tí ń rọ nǹkan, àpèjúwe ní í rọ. Owó ìyá bá gbọ̀n lọmọ òrùn. Àti kékeré sì láti ń pa ìkàn òrókò. Tó bá dàgbà tán, ipa ò ní lè ka. Ẹ dákun, ẹ jẹ́ á fáwọn ọmọ yìí ní ẹ̀kọ́ ilé tó yè kooro, àwa òbí òde òní. Ẹ̀kọ́ ilé nílẹ̀ Yorùbá ó pín sọ́nà oríṣiríṣi. Lára wọn ni òwe ilẹ̀ Yorùbá, ẹ̀kọ́ ìṣirò, ìkíni, ọmọlúàbí, erémọdé àti ọ̀rẹ́mọdé, èèwọ̀ ilẹ̀ Yorùbá àti ìdí tó fi jẹ́ èèwọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èèwọ̀ nínú àwọn ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá yìí ni ẹ fẹ́ kí a kọ́kọ́ ṣàlàyé nínú fọ́nrán tó ń bọ̀. Ẹ dákun, ẹ kọ́ sí abala àríwísí. Àmọ́kẹ́ ọmọ bàbá Bílí, onílù ni èmi jẹ́. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ kí Elédùmarè má kọ àtúnra. Ire o, ẹ rántí wípé àti kékeré ní ìmọ̀lẹ̀ tí ń kọ́mọ rẹ̀ lẹ́sìn. Ire o.